ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí n káàbọ̀ sí apá bí o ọ̀rẹ́ ọba lórúkọ mi ìkànnì yìí ọ̀rẹ́ ọba 247 ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá tí ẹ mọ̀ ṣe wáyé pé tá a bá ti gbọ́ kẹsẹ̀ nǹkan báyìí tó ń lọ nígboro lẹ́sẹ̀kẹsẹ̀ ńlá máa ń fẹ́ fi etí yín bá torí kẹ́ máa ṣe wàhálà púpọ̀ jù náà ni iṣẹ́ tiwa nìyẹn òwò wa nìyẹn. Ó dáa kí ni tó tún ṣẹlẹ̀ báyìí olórílẹ̀‐èdè Nàìjíríà àti gbọ́ ikú gbajúgbajà òǹṣeré sinimá oní Yorùbá ni Iyabo Oko. Iyabo Oko ti kú o. Iyabo Oko ó kú ní alẹ́ ọjọ́rú alẹ́ àná tí ṣe ọjọ́ 28 oṣù kẹfà ọdún 2023 June 28 2023 ọjọ́ Iléyá gangan. Èní ni Thursday June 29 tí ṣe Thursday ṣùgbọ́n alẹ́ àná ńlá gbọ́ tí Iyabo Oko eléyìí tí ó dágbére fáyé. Iyabo Oko ìyẹn arábìnrin Sidikat Odùkànwí eléyìí tí a gbọ́ ikú rẹ̀ gbajúgbajà òǹṣeré sinimá ni ẹni ọdún 2 ó lé ní 60 ìyẹn ni pé 62 years ẹni Iyabo Oko kó tó jáde láyé lálẹ́ àná. Iyabo Oko ó ti dolóògbé at age of 62. ẹ jẹ́ kí n sọ díẹ̀ fún yín nípa Iyabo Oko. Ta ló ń jẹ́ Iyabo Oko? Arábìnrin Sidikat Odùkànwí eléyìí tó jẹ́ gbajúgbajà òǹṣeré sinimá. Ó kọ́ṣẹ́ eré sinimá lábẹ́ bàbá wa ẹ̀dá onílé ọlá lérè ìpàìmọ́tẹ́ ẹ̀mọ̀ yẹn náà ni Iyabo Oko ń ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ní nǹkan bí ọdún tó pọ̀ díẹ̀ sẹ́yìn. Ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ni Iyabo Oko ń ṣe o. Ìyẹn ni pé ìlú Ìwó gangan ni ó ti bí Iyabo Oko. Gbajúgbajà òǹṣeré sinimá ni Iyabo Oko. Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ sinimá tó jẹ́ pé bá a bá ní ká máa kà lé ní èjìẹ̀ta ẹ̀rin mélòó la fẹ́ kà ń bẹ̀. Ṣùgbọ́n eré kan ń bẹ tó jẹ́ pé òun ló gbé Iyabo Oko lárugẹ gan-an eléyìí tí a mọ̀ sí Oko eléyìí tí Ọ̀gá Bello tó ṣe. Ó ti pẹ́ tí Ọ̀gá Bello tó ti ṣe eré Oko yẹn. Inú eré yẹn gan ni ó ti sọ Iyabo Oko Iyabo Oko inú eré yẹn ló ti jẹ́ gbajúgbajà. Tẹ́ ẹ bá gbàgbé eré kan náà tí wọ́n ń pè ní Ayítalẹ̀, ikú ọmọ nípa Ayítalẹ̀, Iyabo Oko ó kópa tó pọ̀ nínú eré yìí. Ó dẹ̀ ṣe dáadáa púpọ̀. Ìdùnnú kan, Máyọ̀wá, Òkó bódi méjì, oríṣiríṣi àwọn sinimá inú Iyabo Oko ló ti ṣe o. Ẹ mọ̀ Iyabo Oko ọ̀pọ̀lọpọ̀ ẹ mọ̀ àwọn òṣèré sinimá Iyabo Oko tó nídìí ńlá báyìí. Ẹ mọ̀ Iyabo Oko. Tẹ́ ẹ bá rántí eré kan báyìí tí Fúnkẹ́ Akíndélé tó ṣe àpáàdì àbí nǹkan kan níbi tí Fẹ́mi Adébáyọ̀ tó ti sọ pé ẹ wò di ìyá yìí àpótí ajé ẹ wò di ìyá yìí. Iyabo Oko nìyẹn. Gbogbo yín náà lẹ mọ̀ Iyabo Oko. Iyabo Oko àwọn sinimá kan tí wọ́n ti ṣe sẹ́yìn ṣe é rántí Sisi Màmá, ṣe é rántí àpótí ajé. Àwọn orúkọ tó gbé sórí Iyabo Oko ó pọ̀ gan o ṣùgbọ́n a mọ̀ Iyabo Oko, a mọ̀ àpótí ajé, a mọ̀ Sisi Màmá tó jẹ́ pé wọ́n máa fi ń pe Iyabo Oko. Gbajúgbajà òǹṣeré sinimá ni. Ó ti dolóògbé o. Ẹ wá jẹ́ kí n ṣàlàyé kinní kan fún yín. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ìní rúmọ̀ ti gbé pé Iyabo Oko ti kú rí tá a tún wá gbọ́ pé ó tún jìde. Ní ọdún 2001 ní September 2021 a gbọ́ rúmọ̀ kan gbà yẹn pé Iyabo Oko ó ti kú. Ṣùgbọ́n rúmọ̀ yẹn ò fi bẹ́ẹ̀ lọ títí kó tó di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n súnmọ́ kó tó di pé wọ́n dìbọ́ǹkì irú rúmọ̀ bẹ́ẹ̀ pé Iyabo Oko ò tí ì kú o. Ṣùgbọ́n nígbà tó di January ọdún 2022 inú oṣù kínní ọdún 2022 ìní ọmọ Iyabo Oko gangan lára àwọn obìnrin tí Iyabo Oko eléyìí tó bí tá mọ̀ sí Bísí Aisha sójà lọmọ yìí. Ọmọ Iyabo Oko yẹn gangan ló kọ sórí ẹ̀rọ ayélujára nígbà náà, Instagram gbé, Facebook píkẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pé Iyabo Oko ti kú ní last year 2022 inú oṣù kínní gangan. Àwọn èèyàn wọ́n gbé káàkiri nígbà náà. Ọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn ló gbé tó fi mọ́ Punch ní o, Tribune ní o. Gbogbo àbí ṣe bọ́ mọ ọmọ ẹ̀ gangan náà ló gbé ńgbà yẹn pé ìyá òun ti kú kó tó wá di pé sọ ọ́ lẹ́yìn àìmọye bíi wákàtí pé ìyá òun ò kú mọ́ o. Àmọ́ n tó ṣẹlẹ̀ ńgbà náà bóyá ìyá yẹn kú ó ṣe bí ẹni àbí kí ni ká ti pè é.
ó ṣàníyàwó òun kú ńgbà náà. Àpọ̀lọpọ̀ àwọn èèyàn bá gbé lẹ́yìn wákàtí bíi mélòó kan ó ní ìyàwó òun ò tún kú mọ́ o. Ṣẹ́ni kú a máa dìde bí? Àwọn kan tiẹ̀ sọ ńgbà náà pé ẹ mọ̀ yìí pé ilẹ̀ Yorùbá ìlú tó lágbára ni. Bóyá wọ́n ń sọ pé bá bá túfọ̀ ẹ̀ ikú á lè ré kọjá lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n sọ ńgbà náà. Torí pé ọmọ Iyabo Oko gangan fúnra ẹ̀ òun ló announce death ìyá ẹ̀ ní 2022 yẹn. Ṣùgbọ́n nígbà tí tó wá di àárọ̀ òní ńlá wá rí tó wá kọ sórí ẹ̀rọ ayélujára gangan pé ní báyìí o ìyá òun ti ṣe Iyabo Oko tá mọ̀ sí Sídíkàtì Odùkànwí ó ti kú gangan báyìí. Àwọn èèyàn kọ́kọ́ rìn láàṣọ kọ́kọ́ wò pé ṣé kìí ṣerú eré tẹ́ ẹ máa ń ṣe yẹn ilẹ̀ tún ti gbédè yìí. Ọmọ Iyabo Oko Bísí Aisha òun ló fi sórí ẹ̀rọ ayélujára ṣùgbọ́n Iyabo Oko ti wá kú gangan báyìí. Wọ́n ti confam ẹ̀ pé ó ti kú gangan báyìí. Àìsàn stroke rọlápá rọlẹ́sẹ̀. Àìsàn stroke ńlá gbọ́ pé ó kọlù Iyabo Oko látijọ́ yìí tí wọ́n ń wò. Bọ́lájí Amúṣàn tí ṣe ààrẹ ẹgbẹ́ tampan wọ́n gbìyànjú púpọ̀. Folúkẹ́ Dáramọ́lá ó gbìyànjú púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti gbìyànjú púpọ̀ o tó jẹ́ pé wọ́n du ẹ̀mí Iyabo Oko. Mercy Aigbe òun náà ó wọ́n try kí Iyabo Oko kó bá tètè kú àti 62 ọdún 62 ní Iyabo Oko ńlọ́lọ́ tó fi jáde láyé. Iyabo Oko ti kú o. Iyabo Oko ó ti kú o. Ọdún 2015 ní stroke yẹn kọ́kọ́ ta lé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé kiri ńgbà náà. Lẹ́yìn tí ó ní stroke yẹn ó sì ṣe fíìmù tó jẹ́ pé àwọn èèyàn wọ́n ń wò pé ṣé mọ̀ pé tó bá ní stroke ó máa ń mú wọn lẹ́nu. Bó ṣe ń ṣe nínú àwọn fíìmù tó ń ṣe ní ẹ̀yìn 2015 yẹn àwọn èèyàn ti wòye pé ara ìyá yìí ó yá. Stroke yẹn hàn lára ẹ̀ púpọ̀ ṣùgbọ́n tàrùn láríwò àrítọ́ lọ́jọ́ ṣe. Iyabo Oko ti kú o. Sídíkàtù Odùkànwí ó ti jẹ́ pé Ọlọ́run lọ́jọ́ 28 oṣù kẹfà ọdún 2023 láìpẹ́ láì jìnnà èní náà ni wọ́n á fẹ́rú fèèpẹ̀ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí wọ́n ń gbìyànjú àti gbé Iyabo Oko wọ káàlẹ̀ sùn lọ torí pé mùsùlùmí ni. Ṣùgbọ́n bí gbogbogbò ọ̀rọ̀ ìsìnkú final burial bó bá ṣe máa jẹ́ a máa jẹ́ kẹ́ ẹ gbọ́ ṣùgbọ́n láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Iyabo Oko tẹ́ ń wo àwòrán ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi yìí ó ti jẹ́ pé Ọlọ́run kọ́lọ́run bá mi òkè kó bá ní tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀ o. Iyabo Oko ó ti pàpà kú o ẹ̀ ńlẹ́bẹ̀ẹ́ kú kalẹ̀.